Yeah, please, bros. Hello, just come like this, so that now, ohun tá à ń sọ fún gbogbo àgbáláyé ni wípé ọmọ Yorùbá ni wá. Ohun tá à ń sọ ni pé orílẹ̀-èdè Yorùbá la jẹ́. Ohun tá à ń sọ ni wípé 1914 amalgamation ó ti expire ní 2014. Nínú dọ́kúmẹ̀ntì ó dẹ̀ ti wà ń bẹ̀ pé tí ò bá tẹ́ wa lọ́rùn mọ́ oníkálukú lè máa padà síbi tán ti wá kán tó so wá papọ̀ mọ́ Ìgbò àti Haúsá. So à ń láyọ̀ láti sọ fún wa gbogbo àgbáyé pé gbogbo ọmọ Yorùbá ń sọ wípé our national interest, quest and goal is Yorùbá nation. Káàkiri gbogbo àgbáláyé. So Yorùbá nation we go. No. Yorùbá nation we want. Orílẹ̀-èdè Yorùbá la ṣe kí ni o? La fẹ́. Ok, mo ti ń sọ èdè Gẹ̀ẹ́sì ẹ̀ má bínú. Orílẹ̀-èdè Yorùbá nation la ṣe kí ni o? Ẹ jẹ́ ká sọ dáadáa, orílẹ̀-èdè Yorùbá la fẹ́. Yorùbá nation no going back. Yorùbá nation no going back. Yorùbá nation no going back. Tí n bá ti wá sọ pé yọ̀ǹkà ẹ ní àlàáfíà fún orílẹ̀-èdè Yorùbá. Tí n bá tún sọ pé yọ̀ǹkà ẹ rí Yorùbá Nation Christian Association abbreviation ni yọ̀ǹkà. So tí n bá ti wá sọ yẹn torí òun la máa fi ìlú lóòtẹ̀ á sọ pé àlàáfíà fún ilẹ̀ Yorùbá fún orílẹ̀-èdè Yorùbá á tún wá sọ pé tí n bá tún wá sọ pé yọ̀ǹkà lẹ́lẹ́kejì á sọ pé Olódùmarè ìsàwà àwọn ní agbára wa. Praise God. Hallelujah. Ó ní agbára wa. So nípa oore ọ̀fẹ́ Ọlọ́run àwa ọmọ Yorùbá a ti ṣetán à ń sọ fún gbogbo àgbáyé we are telling the whole world that Yorùbá nation we want. 1914 amalgamation has expired in 2014. Yorùbá nation is our national interest, quest and goal and nothing more. And that is why our father Probanji Akintoye that is leading us ní Yorùbá self-determination ní ká jáde ká máa fi ẹ̀kọ́ yìí ká máa fi kọ́ra wa títí dìgbà tá a dé ilẹ̀ ìlérí. So lágbára Ọlọ́run gbogbo eléyìí tá à ń ṣe ó ń lọ káàkiri gbogbo ilẹ̀ Yorùbá pátápátá lóníkàlùkù ń ṣe. A sì ṣe kan ní kinní lánàá Òṣòdì side lánàá. So káàkiri bẹ́ẹ̀ Olúwa ràn wá lọ́wọ́. Adélẹ̀ ìlérí láyọ̀ àti àlàáfíà. Ojú wa ní tìyín o. A kí yín o, a kí gbogbo ìjọ. Yorùbá nation no going back. Yorùbá nation no going back. Yorùbá nation no going back. Yọ̀ǹkà mò ń bọ̀ sà. Àá tún wá sọ pé tí n bá tún sọ pé Yorùbá nation àá tún sọ pé now. Yorùbá nation now. Yorùbá nation now. Please, let's sing. Yorùbá nation now. Yorùbá nation now. Yorùbá nation no going back. Yọ̀ǹkà peace. Yọ̀ǹkà Almighty God is our power. Ẹ jẹ́ ká sọ lédè wa. Yọ̀ǹkà àlàáfíà fún orílẹ̀-èdè Yorùbá. Yọ̀ǹkà Ọlọ́run Elédùmarè ní agbára wa. Ẹ jẹ́ ká tún sọ. Yọ̀ǹkà àlàáfíà fún orílẹ̀-èdè Yorùbá. Yọ̀ǹkà Ọlọ́run Elédùmarè ní agbára wa. Ẹ jẹ́ ká pàtẹ́wọ́. Ẹ jẹ́ ká ju àsíá wa yẹn sókè báyìí. Ẹ jẹ́ ká jù sókè yẹn ṣe. Bóyá résítọ̀. Ẹ jẹ́ ká jù sókè náà. Ẹ̀yin ẹgbẹ́ lè wálẹ̀ ẹgbẹ́ wálẹ̀ bàbá ìkọ̀ṣẹ́. Ó yá ẹjáwé ìbò ẹ̀. Kí gbogbo àgbáyé kan rí ọwọ́ wa. God bless you, God bless you, God bless you. Yes, ìrì ọ̀run ti sọ̀ kalẹ̀. Ọlọ́run ti gbọ́ àdúrà wa. Ìrì òjò wẹ́lẹ́wẹ́lẹ́ tó ń rọ̀ sí ó túmọ̀ sí kí ni o. Ọlọ́run ti gbọ́ ìsìn ẹ ṣe. Ẹ̀jẹ̀ àpàtẹ dá wọlé. Thank you.